báyà kúbù ibo ló dà tẹ kó nǹkan lọ́sẹ̀ dání báyìí. tí mo kó nǹkan lọ́sẹ̀ dání. mo ń lọ ra búrẹ́dì ń bẹ̀ ni. ẹ lọ lè ra búrẹ́dì lẹ́kwàdà lẹ́gbọ́kọ́. kò lè yí ọ kò yí ọ ọmọ pé ìgbé tá à ń gbé ilẹ̀ Yorùbá ní ìsìn ìgbé ìgbáradì ni. bó ẹni ọmọ Yorùbá kan ọba ti gbégbé ìgbáradì yóò kàn kùtù ẹni. àwọn Fúlàní ti pa wá tán wọ́n ti pa wá tán tiẹ̀ ìpakúpa náà pa ọmọ Yorùbá. eléyìí sọ̀rọ̀ jẹ ẹ̀sìn kì í sọ̀rọ̀ pé mùsùlùmí kan ń jà fún ẹ̀sìn ló fi ń pa Yorùbá náà ń pa tẹ́lẹ̀ láàárọ̀ yìí gbàgbọ́ mùsùlùmí kan náà ń pa kéde kan kì í ṣe mùsùlùmí o mùsùlùmí ọ̀pá yẹn o mùsùlùmí ọ̀pá yẹn ẹ̀sìn wọn pọ̀ yẹn ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn wọn o kò tí ì yọ bẹ́ẹ̀ yẹn ọba ti mú àdá tí ó wò ó kì í sàdá nìkan mo mú yẹn tó fi kàn ó ti rí sí ṣọ́ọ̀ṣì rí ọmọ Fúlàní kan tó bá dá lọ́nà tí n bá délé mọ́ gògóńgò wà lé oúnjẹ Ọlọ́run pè ní tí n bá pátá bá dọ̀dọ̀ Ọlọ́run kájọ lọ rè máa rò ọmọ Yorùbá kan ò gbọdọ̀ máa rìn ní ìsìn láì mú nǹkan kan dání self defence náà ń pè bí ọ̀rọ̀ àwọn olóyìnbó ẹjọ́ ọba ti defence ààrẹ tá bá ti pa wọ́n pátẹ́ ni kí ló dé kí la ṣe nílẹ̀ bàbá wa ẹ sì bọ̀ sínú ilé ẹ mọ̀ pa wá ẹ bọ̀ nú oko ẹ mọ̀ pa wá ẹ bọ̀ ilé ìjọsìn ẹ mọ̀ pa wá sáwá gbéyàwó dání ni kò tí ì yọ ẹni ọmọ Fúlàní ìwọ gan bí mo ṣe ń wọ yìí ọjọ́ Fúlàní lójú mi. ẹjọ Bámidélé ló kọ mi Bámidélé ló kọ mi Bámidélé. Bámidélé ni ọ ọmọ bàbá ń kẹ̀kẹ́. bẹ́ẹ̀ni. ojú mi ojú ọlọ́kàn mi ọkàn ọjọ́ Fúlàní bí kí n sá orí ẹ̀. ẹ jẹ́ mọ́jọ ń jọ Fúlàní.